Èkó ni mò ń gbé. Iṣẹ́ ọkọ̀ epo ni mò ń ṣe. Trailer driver ni mí. Ṣàdédé ni mo gba ìpè láti Èkìtì pé kí n wá jẹ oyè. Wọ́n ní kẹ́ ẹ wá jẹ oyè. Bẹ́ẹ̀ni. Ọmọ Èkìtì lẹ́yìn. Ọmọ Èkìtì ni mí. Wọ́n ní kí n wá jẹ oyè. Wípé oyè kàn yín o. Bẹ́ẹ̀ni. Irú oyè wo ni? Oyè Èsìkìn ọdẹ. Wọ́n ní kí n wá jẹ. Èsìkìn ọdẹ bí olórí àwọn ọlọ́dẹ àbí? Èsìkìn ọdẹ ó túmọ̀ sí wípé tí nǹkan ó bá ṣẹlẹ̀ nílùú, Èsìkìn ọdẹ òun ni kábíyèsí ó kọ́kọ́ pé nǹkan báyìí ẹ bá wa fojú tó. Nígbà tí wọ́n pè mí kí n wá jẹ oyè yìí, mo pe ìyàwó àtọmọ mi, mo pè wọ́n jókòó pé tọ́, wọ́n pè mí kí n wá jẹ oyè. Tó sì já sí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti jíṣẹ́ fún mi pé wọ́n ó fi oyè lọ̀ mí o, pé mi ò gbọdọ̀ kọ̀, pé mi ò gbọdọ̀ sọ pé mi ò jẹ. Nígbà tí wọ́n sì pè mí fún oyè yìí, mo jókòó pẹ̀lú àwọn èèyàn mi pé tọ́, ibi tọ́rọ̀ dé dúró ní nǹkan tí mo gbọ́ nìyí. Ìyàwó mi ń jẹ́ kí n mọ̀ wípé bàbá alágbájá, ìbá bẹ́tà kó má jẹ oyè yìí o. Yún ìyàwó tiyín. Bẹ́ẹ̀ ni ìyá ọmọ mi. Ìbá bẹ́tà kó má jẹ oyè yìí o, nítorí wípé ẹni tí wọ́n bá ṣàdédé pè láti jìnnàjìnnà pé kó wá jẹ oyè, wọ́n fẹ́ forí ẹ̀ fágbọ̀n ni. Ṣùgbọ́n èmi rò wípé ọ̀rọ̀ obìnrin ni, mi ò kà á kún, débi wípé ó ń jẹ́ kí n mọ̀ wípé tí n bá lọ pé n tó bá ti ṣẹlẹ̀ sí mi kí n fara mọ́. Ṣùgbọ́n mo wò wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ nígbà tó ti jẹ́ wípé àwọn fúnra wọn náà pè mí, wọ́n ti finú fẹ́ dọ̀fẹ́ fún mi ní oyè náà jẹ ni mo bá múra ó d'Èkìtì. Nígbà tí mo d'Èkìtì, mo lọ sọ́dọ̀ àwọn ènìyàn mi pé tọ́, bóun ló jẹ́ o, níbo lẹ bá dé? Wọ́n ní kò sí wàhálà pé gbogbo nǹkan ti dúró re. Tọ́, a bá lọ sọ́dọ̀ àwọn tí ó fi wá joyè, àwọn olúọdẹ. Tọ́, bóun ló ṣe jẹ́ bàbá, níbo lẹ bá dé? Níbo la ti máa bẹ̀rẹ̀? Wọ́n jẹ́ kí n mọ̀ wípé kò sí wàhálà, pé ṣùgbọ́n ẹnìkan wà tó ń sáré láti jẹ oyè yìí. Ìyẹn ọmọ Asípa Àgbáyé là ń pe ẹni náà, ọmọ Asípa Àgbáyé. Oyè Jagun ọdẹ ló wà lọ́wọ́ títí ẹ̀, tó já sí wípé èmi ni màá kọ́kọ́ mú kó tó di pé ó máa mú. Gbìyàn náà fi ń tò. Oyè tẹ́yìn fẹ́ jẹ ó ju títí ẹ̀ lọ. Ó ju títí ẹ̀ lọ, torí mo débi ọdẹ kù fún. Láti kékeré lèmi ti wà ń bí ọdẹ. Tọ́, nígbà tọ́rọ̀ rí báyìí, kí la fẹ́ ṣe? Bàbá Jagun ọdẹ ó ń jẹ́ kí n mọ̀ wípé nígbà tó ti já sí wípé òun lòún jẹ Asípa Àgbáyé, oyè Asípa pẹ̀lú Èsìkìn ọdẹ òun ló wà ńlẹ̀. Òun ò lè jẹ Asípa Àgbáyé kọ́mọ náà tún jẹ Asípa lókà, pé kò lè ṣeé ṣe. Tọ́, nítorí ìdí èyí, ó yá kí n kúkú padà sí ibi tí mo ti wá. Àwọn àgbààgbà wọ́n foríkorí, wọ́n ní kò sí wàhálà pé wọ́n fún mi lóyè náà kí n jẹ́. Ǹjẹ́ tí n bá mọ̀ wípé ọ̀rọ̀ oyè náà ò dénú wọn ni, wọ́n á ti padà jẹ́jẹ́. Àmọ́ ńgbà wọ́n ti sọ wípé a ti yọ̀ǹda máa joyè lọ. Wọ́n náà ti yọ̀ǹda kí n joyè. Ìwọ ló kàn. Èmi náà, oyè tún kù ọjọ́ 5 kò ti fọ́n sí gbó. Ìyàwó àtọmọ yín ṣé wọ́n wá? Èkó ni wọ́n wà, kò sẹ́nì kankan tó wá nú wọn. Torí pé ìyàwó yín ò lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ ni, wọn wá. Àwọn méjì, ìyàwó méjì mo ní, so kò sẹ́nì kankan tó wá nínú wọn. Tọ́, torí preparation àti rí ẹran lóríṣiríṣi, torí kò sí bá a ṣe máa ṣe oyè náà tá à ní fẹ́ràn ọ̀gbẹ́ sí. Pàtó kúkú jẹ́ pé èmi gan atamátàsé ni mí láti ilẹ̀. Èmi fúnra mi mo ti wọnú igbó lọ, mo ti dẹ̀gbẹ́. Ó kù ọjọ́ 5 mo pa àgbọ̀nrín tí mò ń sọ yìí. Àwa méjì a lè dá gbé kó lójú kan. Mo ní láti lọ ilé la lọ gbé ọ̀kadà táwa fi gbé nínú igbó gbà náà. Tọ́, oyè kù ọ̀la, àwọn àlejò ti wà lóríṣiríṣi. Àwọn tó wá láti Ṣàgámù, àwọn tó wá láti Èkó, láwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn ti wà. Wọ́n ti ń dáná, wọ́n ti ń ṣe. Kí n má fọ̀rọ̀ gùn, ó kù ọ̀la olóyè tó ti múra oyè lẹ̀. Mi ò róyè náà jẹ o. Bíi ti bó o? Ṣàdédé ni mo bára mi l'Óṣogbo, Òṣogbo òròkè ńlẹ̀ òbí.
níbi tí wọ́n ti ń kó igi bò mí, kó irin bò mí, kí ni mo ṣe? Ẹ ṣàánú mi, kí ni mo ṣe? Ọ̀ràn wo ni mo dá tí mo fi yẹ lẹ́ni tí wọ́n fi irin àti kùmọ̀ lù? Àwọn ènìyàn yìí náà jẹ́ kí n mọ̀ wípé mo fẹ́ jí ọ̀kadà gbé ni. Níbo lẹ wà nígbà tí wọ́n wá bá yín tán fi gbé yín? Òkè Baálẹ̀ náà pé bẹ́ẹ̀, Òkè Fíà. Ibi tí wọ́n ti wá gbé yín wá s'Òṣogbo, síbo ẹ jókòó síṣẹ́ jókòó sáàárín àwọn èèyàn ní abẹ́. Èkìtì ni mo wà, ibi tá a ti ń ṣe fàájì, ibi tá a ti ń mọtí lọ. Ibẹ̀ ni mo ti ṣàgbákò nǹkan yẹn. Mi ò lè sọ pé ẹni báyìí ló wá gbé mi wá s'Òṣogbo ní tí ẹ̀rù Ọlọ́run fi bà mí. Ṣùgbọ́n mo sáà rí wípé tọ̀ gbàgbàgbà lọ́tún lósì. Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní pé ọ̀kadà ni mo fẹ́ jí gbé. Ọ̀kadà? Èmi tí mò ń wakọ̀ epo, màá lòdù epo, mi ò lọ́mọṣẹ́ láti kọ́mpínì. Èmi fúnra mi ni mo mú ọmọṣẹ́ láti ta tó ń bá mi ṣiṣẹ́. Mi ò móní dúró lọ síbẹ̀ tí wọ́n fi gbé mọ́tò adúrú dúkìá yìí fún mi tí mò ń lò, tí mi ò sì jí epo tà, mi ò gbé ọkọ̀ tà. Kò ń ṣe pé mi ò ní làákàyè àti ṣerú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n tọ̀ mi ò lórí ọ̀fẹ́ àti máa mú nǹkan mọ́kàn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mi ò lórí ọ̀fẹ́ àti mú nǹkan mọ́kàn láti ilẹ̀ ni, débi wípé mò ń ṣọ́ ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin nìkan? Bẹ́ẹ̀ ni, mo ti ṣọ́ Ìjẹ̀bú Gbórí, mo ti ṣọ́ Àgọ́ Ìwòyè rí, Ìjẹ̀bú náà ni. Wọ́n ń pe oko ibì kan ní Ọ̀ṣọ́kù, mo ti ṣọ́ bẹ̀ rí. Débi wípé tí a bá mú ènìyàn lóru, mi ò ní fi í lẹ̀, mi ò lẹ́mìí dáríjì irú ẹ̀. Àfi tí n bá fà lé àwọn tó gbéṣẹ́ fún mi lọ́wọ́. So nítorí ìdí èyí, mo hate pé kéèyàn mú nǹkan mọ́kàn láti ilẹ̀ mi ni, mi ò lè ṣe. Tọ́ àwọn ọlọ́pàá, ẹ dákun kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n gbé yín láti Èkìtì níbi tẹ́ ẹ ti ń ṣe fàájì. Bẹ́ẹ̀ni. Wọ́n sì gbé yín wá sí Òṣogbo ń bì. Nígbà ẹ d'Òṣogbo náà tó sọ fún yín pé ọ̀kadà lẹ gbé o. Bẹ́ẹ̀ni. Táwọn fi gbé yín o. Bẹ́ẹ̀ni. Ọ̀kadà ta wa ni, ta ló lọ̀kadà? Olóòtú, ààrẹ ni tó lọ̀kadà. No complainant ni o. Ààrẹ ni tó ní ọ̀kadà. No complainant. Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni kankan tó wá complain pé wọ́n jí ọ̀kadà òun gbé. Kò sí. Nígbà tí mo rí wípé mo wà ní inú sẹ́ẹ̀lì ibi tí wọ́n gbé mi sí nílùú Òṣogbo, níbí inú sẹ́ẹ̀lì ni mo wà. Ọjọ́ kẹrin tí wọ́n ti wà mí gúnlẹ̀ síbẹ̀ ni wọ́n tó yọjú sí mi. Ọjọ́ kẹrin mi ò jẹ, mi ò mu. Nígbà tí wọ́n dé, náà ju búrẹ́dì 100 naira kan sí mi. Búrẹ́dì yìí mo jẹ bákan kò lọ lẹ́nu. Torí àwọn èèyàn tó wà ńbẹ̀ ńgbà tán wá gbé yín kọ́, ṣé wọ́n tiẹ̀ wẹ́yìn yín wò ní tẹ́ ẹ̀ fi ń lo bí ọjọ́ mẹ́ta nù sẹ́ẹ̀lì? Ẹ wò mí, ọ̀rọ̀ yìí só sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Nítorí wípé kò sí ẹnì kankan tó mọ bí mo ṣe rìnrìn àjò náà. Kò sí ẹnì kankan. Àwọn aráalé wọn ti ń wá mi, onínáwó ọ̀la, báwo ló ṣe rìn, ńbo ló já sí. Wọ́n wá mi, wọ́n rí mi. Ṣùgbọ́n nǹkan tó kọ mí lóminú bẹ̀ ni wípé nígbà tó di ọjọ́ kẹjọ tí mo ti wà nínú àtìmọ́lé, wọ́n ní kán lọ ṣílẹ̀kùn fún mi kí n jáde. Mo jáde síta sọ́wọ́ àwọn ọlọ́pàá tó mú mi. Wọ́n ní pé kí n ṣẹ́tù ara mi. Nígbà tó di ọjọ́ kèló? Ọjọ́ kẹjọ. Mẹ́jọ? Bẹ́ẹ̀ni, ọjọ́ kẹjọ. Pé? Wọ́n ní sẹ́ mo ní bíi 150,000 lọ́wọ́, kan fi mí lẹ̀ kí n máa bá tèmi lọ. Mo ní mi ò ní. Àwọn èèyàn yín ń kọ́? Àwọn èèyàn mi ò mọ bí mo ṣe rìnrìn àjò mi. Wọ́n mọ̀? Wọ́n ń wá mi káàkiri. Àwọn náà kàn ń dààmú ni pé lágbájá dà tàmọ̀dò dà. Bẹ́ẹ̀ni. Kábíyèsí Ọlọ́run. Ní kí wọ́n mú fóònù mi wá kí n pe àwọn ènìyàn mi pé àárò owó. Wọ́n kọ̀, wọn ò mú fóònù lẹ̀ láti pe àwọn ènìyàn mi débi tá a máa rówó. Lọ́jọ́ náà lọ́hùn, wọ́n mú mi bọ́ta. Wọ́n ní kí n wá ṣe àkọsílẹ̀ statement. Mo ní kò sí nǹkan kan tí mo mọ̀ tí mo fẹ́ ṣe, kò sí tí mo fẹ́ kọ́ lẹ̀, kò sí nǹkan tí mo ṣe. Tó bá jẹ́ pé mo mọ nǹkan tí mo ṣe nísìnyí, ó sì ń rọrùn. Ọlọ́kadà tó ní mo fẹ́ gbọ̀kadà lọ́wọ́, mi ò fojú kan. Ọ̀kadà, mi ì rọ́kadà. So wọ́n ní pé wọ́n máa gbé mi lọ sílé ẹjọ́. Mo ló ti yá, kán máa nìṣó. Wọ́n bá ní pé àwọn ò ní gbé mi lọ sílé ẹjọ́ débi tí adájọ́ ó sì ti kéèsì mi, pé
nígbà tí kóòtù bá ti ráìsì àwọn ò tó gbé mi lọ lọ́jọ́ náà lọ́hùn. kóòtù bá ti ráìsì bí Bẹ́ẹ̀ni. èwo tún nù yún. tí adájọ́ ti kúrò. tádájọ́ ò sí ní jókòó mọ́. eyo. ìgbà ni wọn tó wá mú yín lọ kóòtù. Bẹ́ẹ̀ni. Kábíyèsí. wọ́n bá gbé mi ó di kóòtù. ọmọ ẹ̀lẹ̀ kan wá ó wá bá wọn lọ́jọ́ náà lọ́hùn. ọmọ ẹ̀lẹ̀ kan wá sọ́dọ̀ wọn lọ́jọ́ náà lọ́hùn, wá sọ́dọ̀ IPO mi. ọmọ ẹ̀lẹ̀ náà ó bẹ̀ wọ́n pé kán fi mí sílẹ̀ kán jẹ́ kí n máa bá tèmi lọ. wọ́n ní láyé ní tí màá rù pé a ju agbára mi lọ, pé àwọn á make sure pé mi ò ní délé, pé mo ṣe ń sunkún rèé, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. wọ́n bá gbé mi lọ sí kóòtù. àwọn kóòtù gan ò tí ì ráìsì ńgbà tá a dé kóòtù. ráìsì ńgbà tá a dé kóòtù. náà bá lọ páàkì mọ́tò tí a gbé lọ, wọ́n bá páàkì ẹ̀ síbì kan. àwọn ọlọ́pàá dúró tì mí síbẹ̀. àwọn bá jáde wọ́n lọ ṣe àwọn ìwé, wọ́n gbé mi wọnú kóòtù débi tádájọ́ gan ó rí mi, débi tèmi náà ó rà dájọ́. tó kó tó di pé wọ́n ṣe gbogbo ìwé yìí tán, wọ́n kàn ìgbà tán parí wọ́n kàn lọ já mi fún àwọn wọ́dà níbi abẹ́ igi pé ká máa gbé mi lọ sí Iléṣà. láì fojú kan lé ẹjọ́. bẹ́ẹ̀ ni mo lò ọdún kan àti oṣù méje kí Ọlọ́run tó lò nínú àwọn ènìyàn tí wọ́n wà ńbẹ̀. wọ́n bá mú mi lọ sí wẹ́fíà pé kí n lọ pè. ẹ ti lo ọdún kan. bẹ́ẹ̀ni. àti oṣù méje. bẹ́ẹ̀ni. ń lọ bí oko ọdún méjì. bẹ́ẹ̀ni. tẹ́ ẹ ti wà nú ọgbà àtúnṣe. bẹ́ẹ̀ni. kan tó wá sọ pé ó dáa náà ẹ lọ sí wẹ́fíà. paríparí tí mo ti lo ọdún mẹ́ta àti oṣù méje ó lé ọjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. ọdún mẹ́ta. bẹ́ẹ̀ni ọdún mẹ́ta. oṣù méje. bẹ́ẹ̀ni. ó wá tún lé àwọn ọjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. bẹ́ẹ̀ni. Kábíyèsí. ó ní mo lò lọ́gbà àtúnṣe. Seal of TV.